Mo tún ti dé bí mo ṣe ń dé o. Ààrẹ mọ́ọ̀kìn Olúfúnadé mo gbé kíní òun dóde. Ẹ bá mi pè é o. Àdùkẹ́ o. Ọlọ́run mi. Òní láì àjọ ọjọ́ tàbí ó sáyé. Òkú ọdún òkú yẹ dún láyé. Ọ̀nì tán náà wò sáré ọmọ. Bí ọdún bá dọdún kìrìgún àmọ́ wò tuntun bọ̀ wálé ayé. Ọ̀tún ọdún lọ́jọ́ ń yọ. Ó ti sọdún èyí àjọpéjú sẹ̀mí ìdòwò tọmọ ni. Akesan o. Akesan má dádé o. Ọmọ rẹ̀ dájà ni. Olórí rẹ̀ ń darí ọjà nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni. Ìwọ lọmọ ládẹrin ògìyà jóná. Ọ̀tún àjàgàjìgì ọmọ ọ̀fọ̀ràn ilẹ̀ ọ̀rà mi bó ná péré bàbá rẹ̀. Olóbi wọ́rọ́kọ́ èyí tí ń bẹ̀lẹ̀ ẹ̀bà ọ̀nà tó bá fẹ́ ni àwọ̀ sọ́dọ̀ ẹni. Èyí tí ó bá fẹ́ ni àwọ̀ sínú igbó. Àdùkẹ́ ẹranko burúkú àrò mú panu. Ìpẹ̀rù Akesan baálẹ̀ ọjà. Mi bára ojú ọ̀nà ni wọ́n pèrè àwọn tó bí ọlọ́mọ. Akesan yìí òbírò ọmọ ọba ń ta. Orí Mádégún ooo. Àjàgbé bàbá ẹ̀yọ̀ àkọ́kọ́ tí ń fà láṣẹyẹ nínú ilé bàbá rẹ̀ ni. Ìwọ lọmọ ọba alápẹ̀rù àkọ́kọ́. Ọmọ eégún funfun nínú ẹ̀kú funfun eégún ẹ̀yọ̀. Àṣeyí ṣàmọ́dún ọdún owó ọdún ọmọ ọdún ìdùnnú lọ́mọ gbáyé rẹ̀ ṣe lágbára Ọlọ́run ọba mi ni. Ọlọ́run mi. Àdùkẹ́ o. Ọmọ máma aya onímàmá ni. Láìfọ àyà onímàmá tí ò gbọdọ̀.